Ẹ tún káàbọ̀ sórí ìpele kẹrin nínú ẹ̀kọ́ Yorùbá. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àwọn àmì tá a máa ń fi sí orí àwọn ọ̀rọ̀ tí ó máa ń jẹ́ kí a lè pè wọ́n àti kí a lè mọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀. Nítorí pé àmì fífi sórí ọ̀rọ̀ ó ṣe pàtàkì nínú ẹ̀kọ́ Yorùbá. Nítorí náà ni mi ò ṣe fẹ́ ṣe ní eréfè, tí mo ṣe fẹ́ ní ká tún tẹ̀síwájú lórí ẹ̀ kó lè yé gbogbo wa. Tá bá ti mọ̀ bí a ṣe ń fi àmì sí orí ọ̀rọ̀, a rí wípé ẹ̀kọ́ Yorùbá a máa mọ̀ láìsí ìkọsẹ̀. I just want to welcome you again to this Yoruba teaching class. And like I said, we talked about the signs that we put on words to make the words identifiable easily. Sometimes you need to identify words without it being in the context of a sentence. Nígbà mìíràn, a ní láti mọ ọ̀rọ̀ láì kìí ṣe wípé wọ́n lò ó ní gbólóhùn tá a máa fi lè mọ̀ pé ọ̀rọ̀ báyìí ni wọ́n ń sọ. As a reminder, let's go back. Ẹ jẹ́ kí a padà sí ẹ̀kọ́ yẹn. Sọ wípé do, re, mi, òun ni àwọn àmì tí a máa ń fi sí orí ọ̀rọ̀. A tún sọ wípé àwọn fáwẹ̀lì Yorùbá ó jẹ́ a, e, ẹ, i, o, ọ àti u. A, e, ẹ, i, o, ọ àti u. Do, re, mi. A sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ tí a máa ń kọ bákan náà ṣùgbọ́n tí ìtumọ̀ wọn tó jẹ́ nǹkan míì oríṣiríṣi ìtumọ̀ ló ní. A sọ̀rọ̀ nípa ogún, o, gi, u, ní. Fún àpẹẹrẹ, a rí wípé ó wà lára àwọn ohun tó wà lókè yìí àti u. Nípasẹ̀ bẹ́ẹ̀, orí o àti orí u ni àmì máa wà. Ogi u ní eléyìí ó jẹ́ ìtumọ̀ ẹ̀, nǹkan tá a fẹ́ sọ nìyí. Ó wá jẹ́ ogún, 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 ó wá jẹ́ re, mi. Nígbà tí a bá ti mọ àwọn àmì yìí fi sórí ọ̀rọ̀ dáadáa, a ní máa fi àmì kankan sórí re. Ṣùgbọ́n nítorí pé a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ẹ̀kọ́ yẹn ni, nítorí náà ni mo fẹ́ kí a máa fi àmì yìí sí láti fi hàn wípé a mọ̀ wípé re ló wà ń bẹ̀. Ogún, re, mi. Ìkejì, a ní o, gi, u, ní. Ó lè jẹ́ ogún, ogún, which is war. Ogún, ogún, re, re. Nípasẹ̀ bẹ́ẹ̀, ṣe ṣàkíyèsí wípé orí àwọn fáwẹ̀lì yẹn là ń fi àmì sí, torí pé àwọn ni wọ́n máa ń jẹ́ kí ọ̀rọ̀ dún láti ní ìtumọ̀. Notice that the signs are put on the vowels because it is the vowels that gives a sound to the word to indicate the meaning. A tún ní o, gi,
u, ní. Tó tún jẹ́ òògùn, òògùn, which is medicine. Òògùn. Try ẹ gbìyànjú láti ṣe nílé kí ẹ dá ẹ̀rọ tí ẹ ń lò yìí kẹ́ ẹ dá dúró ná kẹ́ ẹ wò bóyá ó máa ṣe é ṣe fún yín. Òògùn, òògùn. Do, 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 òògùn, do, do. Òògùn, re, mi, 20. Òògùn, re, re, òògùn, do, do. Àpẹẹrẹ míì tún ni o, gi, u, ní. Ogi, uni, Ògún, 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 god of iron. Ògún, do, mi, do, mi, Ògún, Àpẹẹrẹ kan tó kù tí mo tún fẹ́ fún yín òun ni ogún. Ó dún bákan náà pẹ̀lú ogún, 20. Ogún kejì yẹn ni inheritance. Ìyẹn ni ogún tí nǹkan téèyàn jogún lọ́dọ̀ àwọn tí wọ́n bí àbí lọ́dọ̀ àwọn tó jù lọ. Ogún, ẹ rí pé bákan náà náà ṣe dún. Nípasẹ̀ bẹ́ẹ̀ ogún, 20, ogún inheritance. Nígbà tí a bá lò nínú ọ̀rọ̀ la máa fi mọ èwo là ń sọ̀rọ̀ nípa. Mo lérò pé eléyìí yé yín. Mo tún wá fẹ́ mú ọ̀rọ̀ míì tí ó jẹ́ wípé òun náà dàbí ogi, uni náà ni. Ìgbà, ìgbì, a. Igbi, a, igbi, a. Ìgbà la fẹ́ sọ, ìgbà, which is fixed time. Ìgbà tàbí àkókò, ìgbà, ìgbà, mo ń gbọ́ táwọn kan ń sọ báyìí nísìn. Do, do. Ẹ ṣàkíyèsí wípé orí vowel la fi àmì sí. Ìgbà. A tún ní i, bí, a. Ó tún jẹ́ calabash. Ìgbà, ìgbà, ìgbà. Re, mi, re, mi, àmì òkè, re, mi. Ìgbà, a tún ní ìgbà. I, bí, a. Ìgbà, ìgbà, ìgbà. This is a rope. A very strong and firm rope used to climb the palm tree. Tappers use this rope. So we call it ìgbà. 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 Re, do. Ìgbà. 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 Do, do. Re, mi, re, do. Then a tún ní another one. Ìgbà.
igba, igba, which is the number 200. Igba, igba, re, re. A tún ní ìgbá, ìgbá, ìgbá tó jẹ́ garden egg. Igbi, ìgbá, garden egg. Ó jẹ́ do, mi, do, mi, do, mi. Mo lérò wípé gbogbo àlàyé mi lénìí yìí ó tún fi ẹsẹ̀ múlẹ̀ sí fún yín nípa bí ẹ ṣe lè fi àmì sí orí àwọn ọ̀rọ̀. Mo wá fẹ́ kí eléyìí ó jẹ́ iṣẹ́ tẹ́ máa ṣe nílé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwa yànnàná ẹ̀ wá mọ̀ bóyá ó ti yé yín tàbí kò yé yín. Ẹ wò dáadáa. Iṣẹ́ ilé tẹ́ máa ṣe nìyí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, àwa tú palẹ̀. Ẹ lè mọ̀ bóyá ẹ gbà tàbí ẹ kò gbà. Ẹ ṣé. Ẹ tún máa bá mi ká lọ lọ́sẹ̀ tó ń bọ̀. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tú eléyìí palẹ̀. A tún wá mú ẹ̀kọ́ mi lórí ohùn ní èdè Yorùbá. So this will be your assignment for the week. So please take a good look at it. The next time we meet, we'll be solving it. Make sure you try as much as you can to put the signs on it. Mo fẹ́ kí ẹ fi àmì vowel àti àmì ohùn, mo fẹ́ kí ẹ fi sí orí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ní àkọ́kọ́, ẹ wá àwọn vowel tó wà níbẹ̀. Tó bá jẹ́ vowel mẹ́ta ni ó wà níbẹ̀, ohùn mẹ́ta ni ẹ máa lò. So if there are 3 vowels in the words, that means you have 3 sounds to put a mark on. We are going to be solving this next week. Thank you. Subscribe and let me know that you are learning so that I'll be encouraged. Mo fẹ́ kí ẹ jẹ́ kí n mọ̀ bí ẹ̀kọ́ yìí bá ṣe yé yín sí. Ẹ ṣé, ó dìgbà kan náà.